gbogbo bi te wa le ni o eni adara fun wa o a de dupe lowo olorun eledumore olojo oni oba ajike oba ajiyin oba alapa gbogboro ti gbomo re ninu ofin to mu wa wa layo ati alafia lojo eni ogo ni fun olodumore o oba ke iginya ekiti ke ijobe sapa toromoya ope lounje re a mo dupe lowo olorun eledumore o to mu wa pade layo ati alafia lori eto wa eto lede Ekiti a dara fun gbogbo wa o a nirun gbe sonu bi o se ibi omo o eyin temi eyin te kokko ma ri mi fun igba kokko oruko temi ni Ayaba Taiwo Adebayo omo Ekiti kete emi ejire orila ki oba omo wini wini loju orogun ejiworo loju iya re omo ta se bi emi elejire amura o igberaga ko ase olodumore ni mo tun yabara sile olowo ori mi o omo alawe kan tori wiwe kan makoroso ija kan wi kan loja naja kan bomi alura omo oloro abeje omo alagbala adewure emi ti kami na lo ma jolagun oye o omo arigbon ran mo ya sile oni kankan afule abare enila e seun mo dupe o e jowo gbogbo eyin te kokko ma ri mi ni igba kokko e ba mi subscribe sori eto wa o fun agbega eto wa ni lori eto wa a ma nso ede Ekiti ati ti Yoruba wa la ma nso o e jowo a ma ngbe asa ati ise wa a ma ngbe laruge lori eto wa ni a tun ma tesiwaju si to ba ti ya leri ikan ti a ma nse ni ori eto wa mo de dupe lowo gbogbo ayin ololufe mi o eyin iya mi baba mi egbon mi aburo mi awon eyin omo mi te ma subscribe tori eto yi ati gbogbo ololufe dokita Naomi daada e se mo dupe o owo yin o ni kan sale apo e ma ma ri se lojojumo o be se ni fe wa te ni fe wa to be na l'Olorun a ma ni fe yin o loruko eledumo re won ni ti ina o ba tan laso ejeku tan le kan na o e ri bi pe se o ye ki tu ba gbele si ta bayi be ni o mo ni lati se tori mo ti fe se nikan bi ojo meji seyin amo video ele ti mo wa ri yen ohun lo tun je ki gbele segbe ti mo fi so wipe to ba tun di ojo miran ma tun se mo tun fe se lana amo mo ni ikede ti mo se fun ololufe wa ni ana amo sibe sibe na inu osu yi ni gbogbo oran yen sisele ko ti pe a si le ma tesiwaju si ninu bi oro ba se je dupe clarification a ma ko ede oyibo si title wa tori ti awon YouTube ni awon ti mo fe soro le lori le ni ni awon awuyewuye to ti lo ton lo ko de ti lo gan tori mo si gba bi ikosile lori ero amumawuran abi ero ibani soro ni enu lana si oni gan papa awon eyan kan de tun so fun mi le bayi le ni won ti to bi melo kan ton so fun mi le ni wipe mi o da si gbogbo oro to lo ni afi kabiyesi wa ojaja mo wole fori ade o ko se pe mi fe da si gbogbo oro won yen o ko si nkan to se mi o ko bi mi ninu o ko dun mi o amo ko asiko ti to ni e mo wipe oye lagba temi ma nwo ti mi o bayi ti ri nkan daju ti mo le so mi ki saba bo sita o se se na ke eyan sare bo sita warawara o amo ko se gbogbo gba ni mo ma nse be leri oro te nwo yi o lori dokita Naomi ni yi ati omo oba Tadenikawo anson bobo omojo baba e wo won ni iya wa kan o jade o soro iya erelu odudu wa to wa ni ilu America
won lo ti jade o tun ko nkankan si ori Instagram to jo awon kan ta awon eyan kan tun gba ta awon kan na tun comment lori sirisi awon eyan na ti ma so fun mi ti pe ti pe pe e ma gbe omo ba Tadenikawo sita e ma gbe Tadenikawo sita temi na ma ba won so pe ah o to ni pe asiko ti to asiko ti to eh nipa ti oro ya wa yen won ni iya te nwo yen ko si kankan ti mo fe so fun erelu oduwa yen o nitori eni to ba ti sayagbangba o ti sayagbangba won ni enikan lo wa ni di oro toro fi ke de to ba se bi owe o eyin agba ke darigi mi o oro ti yaye ti ya erelu so yen awon kan lo ni lo so fun ta awon na ko sita awon na mo de mo wi pe nkan ton fi ko oro yen sita ni wi pe won fo fi da gbogbo awon awuyewuye to nlo lowo yi won fe fi da ru pe ka wa koju si olori dokita Naomi ki gbogbo wa ma soro e laida idi niyan ti iya yen fi se ade dupe lowo Olorun asiko yen eko ti foju mimu won asiko yen ti koja gbogbo wa lati ri nkan to nlo ki la se fe wa ma bu olori Naomi si tori o gbe igbesi aye re to ndara okan yen bale inu awon ebi re dun gege ki ma fa oro mi gun looto ni mo ba won so be wi pe asiko ti to lati gbe omo ba Tadenikawo sita wi ko to ba ya ko n se ru gbe sita eleyi to wa nibi ile mi so boya gbe sita ka awon kan ti o ti e ni tumo photo eleleyi o geun o su o to nkan te mi so niyan o ko n se ru awon nkan bayi le mi so wi pe ka ma gbe omo ba Tadenikawo sita megide ni oran yen pe si loni awon kan na tun so nkan mi wi pe idi ti iya re to fi gbe sita ma tun salaye to ba ti se die si emi oni kan ma gbe omo Tadenikawo ba Tadenikawo sita o ki lo de Tadenikawo omo olufe oye ibi ojumo ti mo wa iru nkan to sele nibi yi eyin temi ko si kan to buru nibe lati pe ki olori ko lo si ode ko se ode ariya lasan gan kan lele amoye ode ariya ti olori Dr. Naomi ti lo to ye pe o gbomo edani sugbon won gbe omo si tabele omo de wa nbe o wa nibi to wa o de dide o se nkan to o jo igbo to fe jo nawo to nawo o de pada si ibi ti won ati omo ye wa se ro pe boya won yawo ni photo nibe yen ni amo ki se awon kan won yen yuba so pe awon kan to wa relevant ki se awon kan won yen la nso bawo ni iya olori wa yi to se ojo obi to se ojo obi ru eleyi ti gbogbo awon omo re wa nbe awon omo re le nwo yi awon omo aburo olori Naomi le nwo yi eleyi to kere ju ni baba e gbe dani yi omo ba Tadenikawo ni yi awon omo Priscilla awon wolele yi se ki awon omo meteta e bayi kan wa ni ibi bayi ko ma si Tadenikawo ni be se a ni soro awon eyan ma soro wi pe a awon omo aburo eleyi na o ki lo de ko si Tadenikawo somo ti e nibe a boya nikan to se boya ara e o kini kan se ni boya ko se ri ni boya ko ni toju ni boya ko jo baba e ni boya ko se gba ni boya ko se kini kan ni e ma so o eyin eyan e ri kankan wi pe idi ni eleyi ti won fi gbe Tadenikawo pe a ri ninu photo yen e tun soro wi pe nse lo n gbadun to n jo to n se gbogbo e ti o gbo omo e sibe ti o toju omo le tun ma so o tun gbo omo sita bayi ni bi ayeye pataki to ye pe omo yi ko gbudo gbegbeyin nibe abi ero omo bo se na bi ti baba ni omo yo gbudo gbeyin nibe ohun le tun soro si to ye kinu yin ma du pe a o ti eda olohun se nwo ari omo ari Tadenikawo ewo ba se ri o kinikan o e se o lori te je ko gbeyin o ko si be nibe afi ki e ma soro anyway nkan to ko wa nbe ti mo ri ni wipe won ma so won ni ka mu eyin sowo otun ka mu eyin sowo osi ka wa fi eyin rin de ilu iseyin won ni eyin ta eni ta yin ni ko ni yin ni ohun loro yen won tu bu se o won tu wa so fun mi wipe to won tu ko ni comment lori sirisi won tun so ni awon bi kan ti mo gbo ti mo de foju ara mi ri wipe se ni olori mo mo gbe Tadenikawo sita nitori pe o Tadenikawo ni health issue pe tori pe o ni health issue lo fi wa gbe sita lati fi han gbogbo agbaye wipe kon le ri mo wipe Tadenikawo
ko ni e tissue but iyan ko lo je ki Tadenikawo wa ni bi bayi tori ayeye iya iya re lo je ko wa nbe ko de si kan mo de fe fi ye yin le ni wipe ko si e tissue kokan ti Tadenikawo ni o lo to lojo kini ana ni iya wa iya esabodu alasabi lo soro wipe baba pe o ye ko toju omo yen daada tori e tissue tori bi won se bi iyan o ni wipe boya omo ni aisan kokan o o kan je wipe o salaye die ngba yen pe boya tori pe omo o le duro ni bi ti oru ba wa omo wa allergy ni awon oyibo pe ko se ni ti o wa allergy o ni nkan to ni kaluku wa allergy si o boya tori pe omo o le duro ni bi ti oru ba wa so ki oba ko se atuse aye ibi to dara fun Tadenikawo lati ma agbe ko se pe ibi ti Tadenikawo ngbe nisin ile buruku ko o ile to dara gidi ni ko si nkan ti o si nibe ama mama kan o kan so be yen ni wipe o toju omo yen daada ki kabesi toju omo daada tori e tissue ko Tadenikawo ko ni aisan kankan o ko rira te ba ri Tadenikawo gan bo se fe lo ma pe omo odun meji nisin e ro pe boya bi omo odun merin ni ko ni aisan kankan nse lo sare kiri to de nse ijopo to ngeun daada e tissue ti won refer si ni pe boya bi allergy boya o ri ati si kankan ti o ye boya won so pe eni yi o ko ye ko je nkan bayi o eni yi o boya dust o eni yi o boya oruru o nkan ti won try ati so niyan wi pe boya o ni kankan to wa allergy si o tan ko ni aisan kankan ko si nkan to se o ko se tori pe boya iru nkan beyen lo sele ti olori fi gbe Tadenikawo si ta rara o tori ojo obi iya dokitor Naomi to je iya iya Prince Tadenikawo o ni won fi gbe si ta o tori eyi eyin temi e ma gba won gbo o gbogbo isokuso e ton so won yen iro ni gbogbo e patapata ko si kankan to sele si Tadenikawo ko de si nkan ti o je kan gbe Tadenikawo si ta tori tan ba gbe si ta bayi awa na la ma soro wi pe won gbe pamo sile mo ran ti osere kan lojo kini ana Funke Akindele won se ko si nkan tan ki soro si arabinrin yen wi pe ko gbe oju omo yen si ta o se kini kan ni ko se kini kan ni igba to wa gbe oju omo si ta ki lo sele ko si won ni mo wi pe omo awon omo ki se abirun so bi awon araye bo se ri niyan eyin ololufe mi e ma ma feti si won eyin temi mo tin so fun yin o ati eni ti mo soro e ni ojo yen bayi to so wi pe kun Naomi pe o ti ni o ti se engagement yen traditional engagement ti mo so pe iro ni looto olorun a pese oko rere fun kun Naomi ma ni oko gidi oko to ma je ogise olorun eyan pataki pe ba je oba ni e ba je prince ni e ba je priest ni e ba je pastor ni asamo wi pe ikan lara uru awon eyan beyen eyan pataki na ni o ma je oko fun olori Naomi tori o na fun ara e eyan pataki ni amo ti o bayi ti sele e ma ma je aso awon ma sele lagbara olorun olodumori tori gbogbo wa la fe rere fun so oni mo ni kin so le ni eyin ti temi wi pe e ma ma da won lohun ti a bari omo Tadenikawo bele awa na la ma soro wi pe ki lo se omo ni yi o ko si nkan to se o ko ni e tissue kankan o ko si kankan to se omo rara omo wa layo ati alafia ko si aisan kankan ninu agwara re e gba mi gbo bi mo se so nkan ti mo mo ti mo deri ti mo de fowo so ya ni oro mi ko ju beyen lo o iyen ni mo tun ni ki salaye o le ni o eyin temi e seun adupe o e jowo o e ba mi subscribe sori eto yi ke ba mi pin eto yi o ke de ja pade ni ile alasoye ati alasopo e ke de ran ti pe lori eto wa a ma nkini o a ma n bayan se ojo bi a de ma bayan se ikede si gbogbo nkan ti eyan ba fe se isomo loruko ni igbeyawo ni ehn a de ma n se gbogbo e a de ma n ta oja o te ba fe ra awon igbalode a fi yin o wa lori eto wa a fi yin lori eto wa oro mi ko ju beyen lo le ni o e ma de gbagbe o nisiyi ma se ipolowo oja le ipolowo oja a de tun ma rira aye ire o nbo lodo mi o iwo nko be ni o eyin temi aye ire o nbo lodo gbogbo wa o ha
eyin lo je ki fe so fun yin le ni ki gbe si yin loju ki gbe si yin leti GBM fashion awon lo nse bebe o won ta orisirisi aso igbalode aso amurode aso ta le fi lo si ode ariya isomo loruko ni igbe iyawo ni ile ijosin ni ta ba tun fe lo si awon ibi ise wa awon aso yi o se dede lara ti a le mu lo si ode ariya oloyin ba so wipe o wa fitted ko si enikeni to wo aso yi ti o ba lara mu o oriruru iwon lo wa nbe iwon nla ni iwon kekere ni awon iru eleyi bayi a le fi lo si ile ijosin a le fi lo si ode ariya a le fi lo si awujo ranpe pelu awon eniyan ebi ore ara ati ore awon aso yo se dede ko si iru ose ti e le fifo awon aso yi o te ba ti fo te ko so mi bayi te fo lekan te ba ti ma yo sita to gbe aso de tu ti se dede ni abi e ri eleyi bayi bo se ri e le mu awon eleyi o se wo lo si ibi ise wa ibi ise ojowo se wo lo abi bi itaja wa eyin temi e ma gbagbe te ba ni ife si ikan ninu awon aso won yi e kan si ile ise GBM fashion agoro ti a mu si ori eto yi oni ke pe si e de le pe si ori awon ago ti wa na ni eto lede ekiti ke pe si na a ba yin soro whatsapp number nikan ni o aso de sipo lori sirisi ni odo won te ba pe si whatsapp number ti o ba si eleyi te fe ni bi bayi wa e ba won soro wa de fi ranse si yin ni ori ero WhatsApp ero ibanisoro ti WhatsApp e ma gbagbe o ke kan si wa o lori eto wa tabi ke pe GBM fashion lori ago yi iseun o iyan ra o iyan okun o omo de ti disin o a de aje kora o